ọ̀rọ̀ yìí lóhùn ó fẹ́ máa láró nínú àwọn Yorùbá dẹ̀bọ̀ wọ́n pòun wọ́n ní igi gogoro má dùn lójú òkèèrè báyìí látún wò. olórí ọ̀dọ́ bẹ́ẹ̀ ni o wọ́n ní wípé àtòkèrè báyìí lólójú yìí ti mú ẹkún ẹ̀sùn olórí ọ̀dọ́ ẹ̀yà wá nǹkan ṣe sí ṣe ti gbọ́ ẹ wá nǹkan ṣe sí. ẹ dákun gbogbo yín kàn ń pa lówe pé òkè mò ń wò kí n ò rí nǹkan kan. akọ̀wé ẹ̀mẹ́lẹ̀ mo fi ẹ̀mẹ́lẹ̀ mo fi ẹ̀mẹ́lẹ̀ mo fi ẹ̀ẹ̀mẹ́ta ló pè. bí o fara rọgbọ mọ́ ọmọdé ṣe ń kú làgbà ń kú ló ṣẹlẹ̀ lóde bí apò bá ṣiṣẹ́ akàgùn tó dìde kárùkẹ̀ a máa gé ìdànù ní òkú ṣe dandan. ẹ dákun bá a bá tiẹ̀ sọ pé àwọn obìnrin yóò mọ tí wọ́n sọ èèwọ̀ wà lẹ́yìn ọkùnrin tẹ́ ẹ dúró lé mi lórí tẹ́ ẹ rí nǹkan kan sọ. olórí ọ̀dọ́ àǹkì àǹsà ẹ̀rẹ́ mẹ́ni tó kú. anúwò mẹ́ni tó kú. olórí ọ̀dọ́ kò bàjẹ́ láyé Olúgbọ́n bẹ́ẹ̀ sì ni kò bàjẹ́ láyé Àrẹ̀sà kò sì wá bàjẹ́ láyé Àrògún Àgà ẹ má jẹ́ torí yín bàjẹ́ olórí ọ̀dọ́ ìlú yóò gbúdọ̀ torí yín bàjẹ́. ọ̀rọ̀ yín ti wá yé mi báyìí ó ti yé mi ṣe rí gbogbo yín òwe tẹ́ ẹ̀ ń pa àti kúkúrú yín àti gíga yín ó ti wá yé mi báyìí o àmọ́ mo fẹ́ jẹ́ kí ó yé yín wípé ẹ̀dìẹ mi ń làágùn ẹ̀yẹ ni ò jẹ́. tó bá bí èyí ò jẹ́ ká mọ̀ kó ń làágùn bóyá kó fàdánù. tọ́rọ̀ ìgọgọgọgọ ó ti sú wa báyìí kí ló dé àná lórí ọ̀dọ́ àmọ́ kékeré àmọ́ súnmọ́ lórí ọ̀dọ́ ta ni ó ti sú wa ó ti sú wa ó ti sú wa. kẹrí àtẹ̀tẹ̀ ẹ̀ sọ gbogbo ẹ̀ ló yé mi dé kéèké àmọ́ ṣé ẹ wá mọ nǹkan tí mo fẹ́ sọ fún mi pé ẹ lọ ṣe sùúrù alátúnṣe ni ló ṣàtúnṣe. àfikún yà ṣàtúnṣe o àti ó ti sú wa kí ló dé àfikún yà ṣàtúnṣe ni o olórí ọ̀dọ́ kó ṣàtúnṣe ni o olórí ọ̀dọ́ kó ṣàtúnṣe ni o. ó ṣàtúnṣe lé lórí. àwọn ọmọ yìí ẹ̀tọ́ ìlú ni wọ́n ń jà fún un àbí kí ni kókó wípé àwọn àgbà wà nínú ìlú ń bàjẹ́ lọ́tún ó ń bàjẹ́ lọ́sì ó wá délẹ̀ tán èmi olórí ọ̀dọ́ ni wá gbélé lórí ó ti wá dà alátúnṣe ni. báyìí o máa pè baálé rẹ. baálé mi ẹ̀ sì dúró àbí bó wà ní ẹ̀ sì dúró. o pé kí n dúró àbí. o pé kí n dúró gbogbo rògbòdìyàn ṣẹlẹ̀ ìlú o pé kí n dúró ṣojú rẹ̀ fọ́ ni àbẹ́tí rẹ̀ rí di kójú rẹ̀ balẹ̀ ẹ̀fọ́ kápẹ́tì rẹ̀ di dédé yìí ṣẹlẹ̀ èyí ò ń fojú rẹ̀ rí èyí mò ń fọwọ́ dẹ́ rí mi ìkì ìfọmọ́ ṣe rẹ̀ kò yẹ pé ìlú kò fara rọ ó pé kí ìlú ò bá dùn bí àjò ò bá dùn bí ìgbẹ́ nílùú rí ó pé bí àjò ò bá dùn bí ìgbẹ́ nílùú rí dédé abúlé ti dahoro ò pé kí n dúró. nígbà tẹ́ wọ́n ń sáré ibo lèmi wà sáré tí ń fi bá yín a sì wá pé kẹ́ ẹ dúró ẹ sì wá ń pariwo bí ìgbẹ́ nílùú rí ẹ dákun bó là ń lọ. ẹ gbà mí o pé kí n tẹsẹ̀ dúró díẹ̀ ṣé o fẹ́ bókù lọ náà o fẹ́ bókù lọ. mo ò lè jẹ́ kẹ́ni kankan ni wọ́n á bógun lọ. àdàfẹ́ kí o kò bá fẹ́ jẹ́ bógun lọ bẹ́sẹ̀ rẹ lẹ́sẹ̀ kó tẹ̀lé mi. báyìí mi ẹ bá mi sọ nǹkan kan ká tó kúrò nílé bó là ń lọ. bìsà ń lọ. àdàfẹ́ wọ́n pé èèyàn kò ní ilé bàbá kó má nílé ìyá ìlú bàbá mi rè ìlú ìyá mi rà ń lọ o gbọ́ lẹ́sẹ̀ yìí ìlú ìyá mi kọ́kọ́ rà ń lọ wò pé ibẹ̀ jìnnà wò á kó èdè dájẹ́ ọ̀nà o kó o bà gbẹ́sẹ̀. báyìí mi ẹ sì máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan kí n sì máa tẹ̀lé yín. má gbẹ́sẹ̀ torí ẹ̀ mo ṣe bẹ́ẹ̀ kó dìde ẹrù kò má bàa rò pé kẹ́ ẹrù ni kò jẹ́ kó o gbẹ́sẹ̀ lẹ̀ má gbẹ́sẹ̀ o ìdí rògbòdìyàn ṣẹlẹ̀ lù ìgbé.